Solo con mi mamá. Si fui ya de adelante. Ah, 85 years. Ti ma fi wa de pa to ti mo ti wa ni lati pe omo Nigeria ni ni so mo de je omo Ondo State so eni de ojo idibo won ni ka wa yan eni tokan wa ba fe eni tokan mi de fe o ni mo fe wa ibo fun leni so idi ti mo fi wa ni yan mo ti wa lati ago mejo mo di bo won ni won o ti roju mi bo da ni poster card won ni won o ti roju mi owo mi won ni ko de ti apia ninu kini so o ti ni kin yo ko pe won atuntun se won ti se bi e meji ko ti lo.